Ekiti. Wí gẹ́dẹ́gẹ́dẹ́. Nìkan yẹra kan èyíkéyìí ẹ̀yà egbògi olóró. Bíi ugbó, ògìgò òyìnbó tramadol, rafnol, codeine àti àwọn múrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú. Yàrá tí o. Ní ọjọ́ ọ̀la rẹ̀ ṣe pàtàkì kún ẹbí rẹ̀. Àwùjọ kọ ẹ̀yà. Àtúwọ́ ti kára rẹ̀ gan. Báàlù ìpínlẹ̀ rẹ̀ Èkìtì. Ó nílò akitiyan ọjọ́ iwájú rẹ̀ kò ṣeé tọ́ka sí. Àjọ NDLEA ti ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní War Against Drug Abuse. Wádà òwòkọ̀ bá ti yá tẹ̀bá. Adriwọ̀ lékiri máa ń jẹ́. Egbògi olóró yìí ṣe nǹkan rẹ̀. Ẹ jáwọ́ nú ẹ̀. Ẹ̀jẹ̀ máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. Àjọ tí ń gbógun ti egbògi olóró ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ń fi àkókò yìí fọ rere sí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì. Lọ́mọdé lágbà lókùnrin lóbìnrin wípé ẹ yàgò fún lílò títà tàbí gbígbìn egbògi olóró bíi igbó tramadol rafnol codeine mọ́ńkìtè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Igbó mímu a máa yani ní wèrè tàbí kó rán ni lọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni ó lè ṣekú pa ọ́. Bákan náà là ń rọ gbogbo ọba aláyé ìjòyè àti gbogbo ọmọ onílẹ̀. Ẹ jẹ́ kí ẹ yàgò láti máa yọ̀ǹda ilẹ̀ wa fún àwọn karambání ẹ̀dá tí ń fi gbogbo ilẹ̀ wa ṣe igbó gbígbìn. Ẹ rí i dájú pé ẹ ṣàbójútó ẹnikẹ́ni tí ẹ bá fún nílẹ̀. Ẹni gbépo lájà àti ẹni tó gbà á lẹ̀. Ọ̀daràn làwọn méjèèjì. Àwa fi ń tó yín létí pé àjọ NDLEA ti ṣàgbéǹde ètò kan tí a mọ̀ sí War Against Drug Abuse. Wádà ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin. Gbé ìgbé àlàáfíà. Yàgò fún egbògi olóró. Àjọ NDLEA Ekiti State Command lolùkéde. Lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá òwò tágbà bá ń rojọ́ ọmọdé wọn pa lọ́lọ́ ní òwò lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ òwò tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣì gbà fún wọn ní òwò. Ẹ kú ìyálẹ̀ta ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa lórí ìkànnì alálùbáríkà tí a wà yìí ilé-iṣẹ́ Midas Radio 90.5 FM Àdó Èkìtì. Ẹ̀yin náà mọ̀ wípé tó bá di aago 11 àbọ̀ ní gbogbo ọjọ́ Tuesday bí eléyìí ní gbogbo ọjọ́ Ṣẹ́gun ètò NDLEA Wada Half Hour ni a máa mú wá sí etí ìgbọ́ yín. Ètò tó ń fún wa ní àǹfààní láti mọ bó ṣe ń lọ nílé iṣẹ́ àjọ NDLEA Ekiti State Command àti ní pàápàá àwọn ọ̀nà tí a lè fi gbógun ti lílò títà rírà ohun tí a ń pè ní egbògi olóró àti àwọn nǹkan olóró bẹ́ẹ̀ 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 tí àwọn èèyàn ń lò tí wọ́n mu tí wọ́n fi ń gun ara wọn àti lóríṣiríṣi ọ̀nà tí ó wí pé a lè yọwọ́ ẹ̀ kúrò láwo tí a bá ń sọ̀rọ̀ nípa ìwà ìbàjẹ́ tó wà ní agbègbè wa. It's a beautiful morning to welcome you on NDLEA Water Half Hour, a program designed to sensitize the public on the war and the fight against drug and substance abuse in our communities. And you know that every Tuesday at exactly 11:30, we bring this program to you on your dial, Midas Radio 90.5 FM Àdó Èkìtì. My name is Oluwasegun Adeleke. I am your host on the program. But as you know, this program is proudly sponsored by Kayode Adamolekun Foundation, and we are appreciating them for putting finance together and ensuring that we are able to bring this program to you, particularly for the last 5 months of the year. This program will continue to run till the end of the year as we continue to sensitize you against drug abuse. Lóhun tó yẹ kí ẹ mọ̀ nípa lílo oògùn olóró lóríṣiríṣi láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ títí ìgbà tí ọdún ó parí ní à ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kayode Adamolekun Foundation tí wọ́n kó kalẹ̀ láti máa mú ètò ìwá sí etí ìgbọ́yín. Ọjọ́ mẹ́jọ ẹ ti mọ̀ wípé èmi nìkan kọ́ ni mo máa ń mú ètò ìwá sí etí ìgbọ́yín. Àwọn tí ọ̀rọ̀ kàn ní gbòógì àjọ wà nínú kolo yìí ni. Àwọn àlejò tí a dẹ̀ ní lọ́jọ́ tòní wọ́n ń ṣàlejò àwọn tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ni tó fi mọ́ ọ̀gá wa dáadáa Ọ́físà Adéọlá láti lè ṣe NDLEA tó bá tó àkókò máa pe ipò tí wọ́n dì mú fún àwọn ará ayé àwọn ará ilé láti mọ̀ dáadáa àti PRO NDLEA State Command. Ẹ jẹ́ kí n kí wọn káàbọ̀ láàárọ̀ tòní. Ọ̀gá wa ṣàlàáfíà ní ẹ kú ọjọ́ mẹ́ta. Àti kí gbogbo àwọn tó ń gbọ́ wa nílé lóko àti ní gbogbo tí wọ́n bá ti gbọ́ wa ní àsìkò. Ẹ ṣeun gan ni. Ọ̀gá Ìfẹ́ Fábíyì, Ọ́físà Ìfẹ́ Fábíyì, PRO, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ olóòtú. How are you doing this morning? I'm doing very, very fine. Thanks for having me. All right. So let us start. What we have before us is the role of parents, family, community leaders in combating drug abuse. However, we also have what we call the societal influence, the societal factors
and the societal consequences of substance abuse. Let me start from Officer Diola láàárọ̀ yìí. Kí ni a lè pè ní drug abuse lẹ́ẹ̀kan sí? Torí ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ó ní í ṣe pẹ̀lú bí àwọn aráàlú bí wọ́n á ṣe mọ bí drug abuse bí ó ṣe jẹ́. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn torí ibi lẹ́bẹ̀ láti mọ̀ ọ̀lẹ̀jẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ bẹ̀yẹn kí a tó lọ sí àwọn tó yẹ pé a lè sọ wípé ọ̀rọ̀ kàn ní society. We won't talk about substance abuse. Ẹ ṣe olótú tá a bá ń sọ̀rọ̀ nípa oògùn tàbí oògùn generally àbí egbògi olóró a ti sọ pé ní ìgbà tí a sọ ní orí ètò ní ọjọ́ sí pé oògùn ó pé oríṣiríṣi oògùn tá a ń lò tó ń mára lókun wà àwọn oògùn kan wà tó jẹ́ pé kò dáa fara rárá tá a ń pè ní narcotics or dangerous drugs a máa ń pè describe wọn báyìí náà. Àwọn hard drugs. Àwọn hard drugs. Èyí tó bá wù kó jẹ́ nínú ẹ̀ bó bá jẹ́ èyí tó dára náà tó ń sara lóge tàbí àwọn tá a fẹnu bà nígbà tí ètò ìbẹ̀rẹ̀ bí ẹmu ògógóró burúkutu sìgá tí àwọn èèyàn wá lò láwùjọ tá a bá lò nílò tí ò tọ́ wọn là ń pè ní drug abuse ọ̀gùn tí ò dáa. Ní ìkejì ẹ̀wẹ̀ tá a bá tún lo oògùn bóyá nǹkan kan ṣe ọ́ ní àgọ́ ara o kàn lọ bá ọ̀rẹ́ ẹ pé nǹkan báyìí ń ṣe mí o ìgbà tó ń ṣe ọ́ kó kàn sọ́mọ pé àkótí ìṣòro náà rì ní tó ń lò rí ńgbà yẹn láì lọ bá dókítà ẹ kó wádìí nǹkan tó ń ṣe ọ́ ó ti di àṣìlò oògùn or drug abuse. Àwọn oògùn tó tá a bàbá wa ń lò yìí náà tàbí ìta ń pè ní ó dá bóyá panadol fentic àwọn oògùn tá a rà ní over the counters ní lọ́dọ̀ àwọn chemist or pharmacist shop tá a bá lò wọ́n nílò ẹ̀tọ́ without description without doctor's prescription pé lò báyìí ọ̀tọ́ tún ní ṣàlàyé fún ọ bí wàá ṣe lò tó o tún lò bó ṣe yẹ kó o lò bóyá lásìkò tó ní kó lo méjì tó tún lo bíi 5-6 bóyá ní kó lo panadol méjì tó gbé bíi 6 mu bóyá fẹ́ kárẹ̀ tètè yá àṣìlò ìlòkulò náà ni. Àwọn kan tó wà àwọn tá à ń pè ní hard drugs wọn kò ò ní àṣìlò tó bá ti lò wọ́n o ti rúfin ni kódà níwọ̀nba kékeré kó ṣe pé igbó mímu kò sí bó ṣe rí kéńké tó ọ kó jẹ́ cocaine bó jẹ́ ìkànnà tó bù sórí ìkànnà bíi pé èèyàn fi àṣà yẹn lọ bù sára nínú gbogbo àwọn hard drugs yìí is drug abuse. Kò láǹfààní kankan. Kò láǹfààní kankan tó ṣe fún ọ. Tọ́ bóyá a tún wò pé o kàn tó wò pé ìkankan ò tẹ̀ sí ọ rárá nǹkan ò sí ọ lágọ̀ọ́ ara o kàn rò pé ìkànnì sáà lóògùn yín ọmọ kan fẹ́ lóògùn ẹlòmíràn dédé lóhùn òróró sùn ó kàn dédé lóògùn láì ṣe pé dókítà ló sọ pé bóyá ó kàn ní the rest lásán bóyá ó ti ṣe wàhálà lọ́sàn-án ó kàn jẹ́ kí mo fẹ́ sùn lálẹ́ àwọn kan ti mọ̀ pé ojú ògùn bá àwọn gbọ́dọ̀ lò múramúra tó ń abuse fensic tẹ́wọ́ yẹn múra kan tó jẹ́ pé tí ò bá lò wáyé kò lè sun ẹlòmíì ó kàn ń lò bó ṣe ṣe rí ni so bó ṣe jẹ́ nìyẹn. tó ẹ jẹ́ kí n wá sọ́dọ̀ Officer Diola láàárọ̀ yìí Officer Ìfẹ́olúwa Fábíyì láàárọ̀ yìí. So, when we talk about our community, our society, let's talk about the persons that are really concerned. Is there a group of persons that are left out? While you mention the persons that are really involved when we talk about societal consequences of drug abuse. All right. Thank you so much, Mr. Shegun. When we talk about community, the community participation in combating illicit substance abuse, we are talking about the different individuals that make up the society. They will tell you that family is the basic unit of society, and in a family we have the individual, we have the parents, we have community leaders. In our community we have family heads, we have religious leaders, we have heads of different organizations, and these are people that we are expecting and we are reaching out to join us to wage this war against substance abuse in our society, so that we can all have a safe and secure environment. One thing is when we talk about the societal concept of drug abuse, when it means that nobody is left out. The about sọ̀rọ̀ societal influence, Yes. as we say societal consequences of Participation. participation. Torí pé tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa
consequences a gbọ́dọ̀ mẹ́nuba participation Exactly. a gbọ́dọ̀ mẹ́nuba ohun tí ó yẹ ká ṣe àti ohun tí kò yẹ ká ṣe Exactly. àbí ohun tá à ń ṣe tàbí ohun tí a ò ṣe tí ó ń fún lílò oògùn olóró láǹfààní láti máa jẹ gàba lágbègbè wa. tó let me come to Officer Adéọlá láàárọ̀ yìí ẹ bá wa mẹ́nuba àwọn consequences tí ó lè ṣẹlẹ̀ gan ní pàtó lágbègbè wa nípa drug abuse. ẹ ṣe olóòtú bóyá kí n tó fẹnu bà yẹn mo sọ lójó ni lórí ètò ẹ sálẹ̀ àwọn tó ń lò yẹn tá a bá rí ọmọ tàbí ará tàbí ẹbí tó bá ń lò ẹ jẹ́ má jẹ́ ká máa wò wọ́n bí ọ̀daràn ní ìmọ̀ bóyá ẹ máa fẹnu kàn yẹn lọ́jọ́ iwájú kan ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ìyá nìkan ló sunkún tẹ̀lé ọmọ yẹn wá àwa la lọ bá gbé ọmọ yẹn tó rọ́mọ yẹn ó tẹ̀ ti lé yẹ jáde nínú ilé kò yẹ kó rí bẹ́ẹ̀ ọdún ìyá yẹn ò lọ́kọ sí I think single mother náà là á pè bẹ́ẹ̀ kò yẹ kí family kí wọ́n fi lẹ̀ kó jẹ́ pé ìyá yẹn nìkan kódà wà la tún bá ṣe wàhálà tá tún gbà tá lọ bá gbé tá tún tí ò yẹ kó rí bẹ́ẹ̀ so ìyẹn àkọ́kọ́ lẹ́yìn tá a bá wo consequences tẹ́ béèrè ó pọ̀ rẹ̀kẹ̀tẹ̀ a ní psychological a máa fẹnu kan gbogbo ẹ̀ lọ́jọ́ iwájú physical social and economic consequences. Ó tún lọ rẹ̀kẹ̀tẹ̀ lábẹ́ kọ̀ọ̀kan tá a bá ń sọ̀rọ̀ physical a lè máa sọ̀rọ̀ bóyá èèyàn ya wèrè ọpọlọ ó lè ba àwọn nǹkan ara ẹ̀yà ara jẹ́ bí ọpọlọ ẹ̀dọ̀ fùkù ẹ̀dọ̀ fúnra rẹ̀ ó lè fa ikú èjijì ó lè fa kódà wọ́n tún máa ń kó àìsàn kan tá à ń pè ní AIDS tó ń pààyàn ní ara ẹ̀ torí àwọn kan wà wọ́n máa ń lo injection tán fi ń gún ara wọn pè ní IDU so wọ́n máa ń lò tí wọ́n ṣe báyẹn then àwọn náà wípé ẹni tó bá ti mu nǹkan yó tó bá ti yó tó bá tẹ̀ fẹ́ bá obìnrin lò pọ̀ tàbí ó fẹ́ ṣe kankan pẹ̀lú obìnrin bóyá ó lọ gbé àwọn commercial sex worker yẹn ẹni tó ti yó tó ti mu nǹkan yó kò ní rántí àti lo ìdáàbòbò wọ́n á kàn wọ́n tún kó àwọn àrùn tó yẹ pé wọ́n lè kó nípa ìbálòpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so apart from gbogbo nǹkan tó ń ṣe ní àgọ́ ara wọn yẹn àti ìsọ nexus between crime and drugs and crime àwa náà mọ gbogbo tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá ṣe fẹnubà lórí ètò tó kọjá consequences ẹ̀ pọ̀ a máa sọ díẹ̀ lórí ètò nítorí àsìkò but tá a bá wo physical consequences tí mò ń fẹnu báyìí a rí i pé tí èèyàn bá mu gbójú tó bá oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ tó lè lead to psychological problem so our psychological problem wọn a máa fẹnu bà náà lọ́jọ́ iwájú. Oda, this morning we are still talking around social consequences of substance abuse, the role of parents, family and community heads in combating substance abuse. Kí n tó wá sọ́dọ̀ Officer Ìfẹ́ láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n tún bi yín lẹ́yọ̀ kan sí i. Torí ẹ já wá sọ́dọ̀ àwọn òbí tán ti mẹ́nubà lẹ́ẹ̀kan. Àwọn ẹbí ẹ̀yin náà mẹ́nubà wípé ó ní arábìnrin kan tó yẹ pé ó gbé ọmọ ẹ̀ wá tẹ ràn lọ́wọ́ lọ́sẹ̀ tó kọjá tẹ́ pé àwọn ẹbí ti fi ọmọ yẹn lẹ̀ òun nìkan náà ló ń tọ́jú ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti community heads. When we talk about this all together, we start from where the issue begins. How can the role of parents affect a child to start involving in substance abuse? Okay. Ẹ ṣe olóòtú gẹ́gẹ́ bá a ṣe wọ́n ń fẹnubà náà wọ́n pe kinní kan ní role model a gbọ́dọ̀ jẹ́ role model gẹ́gẹ́ bí òbí tó ń rán ọmọ ní sìgá kó lọ ra sìgá wá tàbí kó lọ ra ọtí wá tàbí kó lọ ra ògógóró gbogbo nǹkan tá à ń fẹnubà yìí kò is not a good role model ọ̀ ẹ̀gbọ́n ó já bí ó jára náà ni tẹ̀ tó tún wá ra kinní dé tó ń sáná sí i tó ń fà tó ń sẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ tó ń ya wọ́n lójú ọmọ bóyá ọmọ sìgá tó ya wọ́n sọ pé àwọn ọmọ kéékèèrè. àwọn tó ní pé ya wọ́n. bóyá ọmọ sìgá tó ń sẹnu tó ń pọ́nu lá ọmọ bí àtàn tó pọ́nu lá mọ́ bí ọmọ yẹn ó yọ pé bóyá ọmọ yẹn òwò ó wò. a lọ rí gòmù. kíní kan tó ń wà tí mo tún rí tí mo ṣàkíyèsí ẹnu ọjọ́ mẹ́ta yìí èmi ò ní kí ọkọ àti ìyàwó máa ṣe fàájì bẹ̀rẹ̀ kẹ́ máa gbé ọmọ kékeré
mo ti rí ọmọ ibi tí ọmọ ti ń du sísà mọ́mọ́ mẹ́ẹ̀ lọ́wọ́ Hmm. èmi jòkó mo ń wo bọ́ọ̀ ní ibì kan tí mi ní fẹ́ nù gbà ọmọ sì ń du sìgá ó ń du mọ́ bàbá mu sìgá ìyá mu sísà ọmọ yẹn náà wá fẹ́ ó ń gbà wọn mo mọ̀ pé wọn ò fún o bẹ̀tì ọmọ yẹn ń sẹ́yìn pé ọmọ yẹn kankan ọmọ kékeré nǹkan tó ọmọ kékeré bá dẹ̀ kọ́ it lasts longer in their brain on their mo lè rántí some of the things tó ṣẹlẹ̀ sí mi when I was very very young. wọ́n fẹ́ sọ ni pé ẹ ti rí ibi tí ọmọdé ti ń du ṣíṣà mọ́ yàrá lọ́wọ́. ọmọ náà fẹ́ fàájọ yẹn ó dàbí pé ìyá ṣe ń fà tí ń gbé mú sókè tí fi ń jáde létí tí ń jáde nímú so ọmọ yẹn náà mọ̀ wò pé njọ́ kan náà fẹ́ experience ẹ̀ pé èéfín tí ń jáde nímú ìyá ní kò náà kankan wò lẹ́yìn kùlé bó ṣe kò náà bí jẹ́ kò gáàsì náà wò wọn bó ṣe rí. àtọ̀nà sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. lọ àfẹ́sẹ̀ that's one role model agbọ́dọ̀ sáfà sí good role model then wọ́n ní àti kékeré láti pẹ̀ka àrókò tó bá digi ńlá tán ó lè máa gbẹ̀bọ lọ́wọ́ ẹni ẹ jẹ́ ká kíyèsí àwọn ọmọ wa a gbọ́dọ̀ mọ discipline àwọn ọmọ òbí gbọ́dọ̀ lè discipline ọmọ orí sìgá ọmọ tó ń fi sìgá ṣeré torí mo ti rí dáadáa ọmọ mi ó lè sá lójú títì tó sì ń sáná sí lójú ẹ̀ tó ń kó rò bí pépà kó máa sáná sí pépà kó máa fi ó ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ó ti rí níbì kan ni níbi tí wọ́n ti sáná sí tó mú so àwa òbí we have a roles to play torí ilé wọn nílé láti kẹsàn-án ròde ilé láti kọ́ ọmọ kó tó di pé àti ọmọ skul bọ́mọ bá lọ skul náà ìwọ̀nba ni tíṣà àtún ló lè rí mọ́ bóyá ń lo 2, 3 or 4 hours in the school àtún padà wálé ilé ẹ̀ ni ká ti múra sọmọ torí tá a bá most of àwọn òbí tó máa ń gbọ́mọ wá sorry to say this mo máa ń sọ fún wọn pé tọ ọlọ́run ló ń bá yàn tọ́mọ bẹ̀tà wa náà gbogbo ànímọ́ sọ pé ọlọ́run we have a lot to do ẹ jẹ́ ká ní ká máa halẹ̀ máwọn ọmọ jù ẹ jẹ́ ká níbẹ̀rù wọn níwọ̀nba pé when you do this ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ ẹ mọ̀ sọ pé ọmọ kéré kò sọmọ ọmọ bá ti wọ primary school tó ti ń dé primary 6 tó ti wọ JSS 1 alọ́bì kan tá a lọ give lecture ọmọ JSS 1 gbogbo drugs tá à ń fẹnu bàjọ́ yẹn ká tó sọ̀kan báyìí wọ́n ti àwọn yẹn ti sọ méjì so they know more than you ẹ̀sálẹ̀ irú assets tá à ń gbé káàkiri nísìnyí technology ìkàtẹ́rù pa àwọn ọmọ yẹn ò mọ̀ mo rọ́mọ JSS 1 tó ti ń lo handset mọ oríṣiríṣi kan tí ń àwọn ibi tí wọ́n ti ń chat lórí ẹ̀ bí àwọn kìnnìkan tó ń wà tó ń pè ní bóyá wọ́n máa lọ wo ibì kan ní orí fóònù tí wọ́n lọ download some things nǹkan tó ń download bẹ́ẹ̀. fẹ́ kó lè kọ́ wọn ní nǹkan tí ò yẹ kán mọ̀. you can imagine irú music tí wọ́n ń gbọ́ orin lẹ́yìn gbogbo àwọn olórin yẹn ẹ rí i pé bí wọ́n bá fẹ́ kọrin wọn kí wọ́n lè tà wọ́n á gbé obìnrin tó ń tí òwò wọn tó ń mu sìgá tàbí tó ń mu nǹkan tí gbogbo ọmọ yẹn fi so àwọn ọmọ yẹn dey watch a lot of things beyond imagination so ẹ jẹ́ ká tètè mọ́ra ká fojú tó àwọn ọmọ wa à ń sọ gbélé ó ń ká wa lára nítorí à ń rí rírí ká má sunkún irú ìyá yẹn nísìnyí mo bí ọmọ mélòó lọ bí ó lọ́mọ bíi 5 6 ẹyọ kan yẹn nísìnyí ìyá yẹn bẹ́ẹ̀ gan bá rí you pity the woman mọ́nú ọ̀pọ̀lọpọ̀ báyẹn lọ kẹtẹ. Okay, this morning we are still talking about social consequences of substance abuse, the role of parents, family and community. Lára àwọn tí mo lérò pé ó máa ń ṣẹlẹ̀ nínú ilé ni wípé àwọn òbí mi wọn ò ní òye nípa nǹkan tó ń pè ní substance abuse nípa nǹkan tó ń pè ní drug abuse. Ló yẹ pé láàárọ̀ yìí a máa ṣe àpèjúwe bí lára àwọn substance tí a mẹ́nubà yìí bí ó ṣe rí. Tọ́ lórí ẹ̀yìn náà ni màá ti wá bèrè lọ́wọ́ ọ́fíìsà Ìfẹ́olúwa Fáwíyì tó jẹ́ ASN àti ọ́fíìsà Balogun Adéọlá àwọn ni wọ́n jẹ́ DCN àwọn ni wọ́n jẹ́ Deputy Commander of Narcotics ti ọ́fíìsà Ìfẹ́olúwa Fáwíyì àwọn jẹ́ Assistant Superintendent of Narcotics àwọn náà dẹ̀ ní PRA State Command NDLEA. Ṣé lóòótọ́ ni wípé àwọn òbí lọ́pọ̀lọpọ̀ ibi tí ẹ bá dé wọn ò ní òye àbí ṣe a lè sọ wípé àwọn òbí ní òye tó tó nípa substance abuse? Thank you, brother. One of the things we have found that most times when we go out is some people don't have accurate knowledge or information of what this substance looks like. Because I've seen a situation where we took samples of cannabis to one of our outings and the woman was like, oh, I saw this thing behind my house. But when we did our own surveillance and found out what we found out was what she saw behind the house is what Yoruba call isapa, because it looks like cannabis. So she mistakes it for cannabis. But if
if anybody that has come across fresh cannabis will notice that cannabis is softer than the isapa. I think Isapa. you see hibiscus or what do they call it? So we always take samples to some tó places. ẹ bá wa fi àwọn èèyàn lẹ́ẹ̀kan sí. All right, this is fresh cannabis plant, which is one of what we just recovered from one of our operations, and this is a dried one. For those that have not seen it before, fresh cannabis, it looks just like that isapa that I talked Hibiscus. about. Yes, but the texture, the softness is, this one is softer than the other hibiscus plant. So we always take samples to most of our outings, and we tell parents as well, if you notice that your children are misbehaving or exhibiting certain signs, which we always roll out to them. Maybe mo mọ̀ pé lọ́sẹ̀ tó ń bọ̀ á mẹ́nu bà àwọn àmì tó yẹ pé àwọn believe ṣe pé kí ló ń ṣe ọmọ yìí. So we always tell them, once you see those signs, please reach out to us in our office so that we can help you to guide them. Like what my Oga said earlier, the case he was making reference to, it was a sad one, because we found out that the woman was helpless, and the only place she felt she could run to is NDLA. And meanwhile, in our own office too, we have our own Policy, space policy. Yes, space policy. So which there was little we could do, but the little we could do, we helped the woman to arrest the boy, stabilize the boy, because if you see him the first day they brought him to the office, he was exhibiting signs of the substance he has taken. He was unstable. He was, in fact, you would think he's running mad. But after a day or two, he was stabilized, and we handed it over to the woman. So we always tell parents, please, anytime you see some of these signs, reach out to NDLA. We are not arresting to prosecute. We are arresting to help you stabilize them. We are arresting to help you counsel them. And in cases where there is need for referral to health institution like Ekiti State Teaching Hospital, we always refer to the. All right. Let's see if we can take one call right here before we jet out of the studio. Ohun tí à ń sọ̀rọ̀ lórí à ń sọ̀rọ̀ nípa àwọn ìjàmbá tí lílo oògùn olóró tí ó máa ń mú wá sí agbègbè wa àti ipa tí àwọn òbí, àwọn ẹbí, àwọn olórí agbègbè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń kó láti dẹ́kun lílo oògùn olóró ní agbègbè wa. Nọ́mbà tí ẹ lè pè sí fún àfikún yín àbí ìbéèrè yín ní kíákíá, ìpè méjì ni a ní àǹfààní láti mú torí àkókò wa. Àwọn nọ́mbà yẹn ni 0915 090 5905 tàbí 0704 100 1905. Lórí ohun tí à ń pè ní social consequences of substance abuse àti the role of parents, family, community health in combating substance abuse. Lọ́sẹ̀ tó ń bọ̀ a ní àǹfààní láti tún tẹ̀síwájú lórí ohun tí a mú wá lọ́jọ́ tòní. Ẹ jẹ́ kí a wò bí a rí ìpè díẹ̀ mú wọlé kí a tó máa lọ. Lójú òpó Facebook wa lórí Midas Radio 905. Mo rí ọwọ́ Ọláyínká Daniel tán ní ẹ kú iṣẹ́ ìlú, more grace in Jesus' name. Egunjobi Ṣọlá wọ́n ní good job. King Idolski Emmanuel wọ́n ní well done bosses. Kudos on the enlightenment on this important topic. God will help us all. Àwọn òbí lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n lè má ní òye àbí ìmọ̀ nípa substance abuse àbí àwọn àmì tó yẹ pé ó yẹ kí wọ́n watch out fún. La ṣe ń sọ wípé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò NDLEA Wada Half Hour tó yẹ wípé iléeṣẹ́ Káyọ̀dé Adamulekun Foundation tí wọ́n kówó lé lórí, àwọn ní àǹfààní láti tẹ̀síwájú pẹ̀lú ohun tó yẹ kí àwọn òbí ṣe àkíyèsí nípa lílo oògùn olóró láàrin àwọn ọmọ wọn, láàrin àwọn ọ̀dọ́ lágbègbè wọn, torí pé àwọn ọ̀dọ́ àwọn ní ọjọ́ ọ̀la wa. Nítorí náà a gbọ́dọ̀ ṣe ohun tó yẹ ká ṣe láti dẹ́kun ìwà ìbàjẹ́ lílo oògùn olóró, títà àti rírà ní agbègbè wa. Let me come to you as we close for the morning. Kí ni nǹkan tó yẹ pé ẹ fẹ́ kí a dìmú níbi a ṣe ń tẹ̀síwájú láàrin ọ̀sẹ̀ yìí tó yẹ wípé ọ̀sẹ̀ tó kẹ́yìn nínú oṣù August eléyìí tí ẹ fẹ́ jẹ́ kí a ní ìlépa fún nínú oṣù September láti lè ṣe NDLEA State Command? ẹ ṣe tá a bá fẹ́ kí ká gbógun ti oògùn olóró tá a sọ ká ṣẹ́gun ẹ̀,
gẹ́gẹ́ bá a ṣe máa sọ stakeholders gbogbo wa pátápátá gbogbo aráàlú ni stakeholders but most especially àwọn òbí àníṣe tó pọ̀ láti ṣe wọ́n ní ọmọ tá a bá kọ́ yóò gbélé tá a bá kọ́ tà ẹ jẹ́ ká fojú tó àwọn ọmọ wa ká máa kò ṣe owó nìkan torí tá a bá gbogbo owó náà tá a bá rí tán tá a kọ́lé tá a ra mọ́tò tó ṣe gbogbo ẹ̀ tọ́mọ fún ọ lálàáfíà àti lò tàbí tọ́mọ tẹ́ẹ̀tọ́ tó gbé ta ọmọ tó náwó lé lórí tó bẹ̀rẹ̀ skul láti primary títí ó fi dé yunifásitì tó wá parí mo ti rí ni bàbá ẹ̀ tún wáṣẹ́ fún lẹ́kìtì kan náà ni wọ́n tún wáṣẹ́ fún kò dún bí sẹ́yìn drugs yẹn first class he has first class in economics right? Yes bọ́ọ̀ yẹn bàbá ló tún parí ó sáf tán wọ́n tún wáṣẹ́ fún drug tí ó ti wá. lọ́mọ tó ní first class. bẹ́ẹ̀ ni so ẹ dákun à ń bẹ àwọn òbí ẹ jẹ́ ká fojú tó àwọn ọmọ wa ká máa wo yàrá wọn ká máa lọ skul wọn ká fojú tó wọn dáadáa àti mo fẹ́ ká. ẹ ṣeun gan ni a mọ̀ wípé lọ́sẹ̀ tó ń bọ̀ a tún ní àǹfààní láti ṣe àpèjúwe bí cannabis sativa bó ṣe rí bóyá àwọn nǹkan míì tí ẹ wí pé àwọn èèyàn náà ń lò tó yẹ pé a lè fi hàn ní gbàgede Midas Radio kò sí ọ̀nà ẹ ṣeun gan. àtẹ̀gbé wa torí cannabis tẹ̀ ń wò yìí wọ́n ti ń go beyond igbó mímu nìkan nínú ẹ̀ láti rí Colorado AZ Mamba Loud gbogbo ẹ̀ nísìnyí so wọ́n ti tún fi igbó yìí nísìnyí wọ́n ti tún produce to another wọ́n ti po bíi chemical bíi nǹkan míì. àkógbè wa ká fi àwọn èèyàn tó bá yẹ pé gbó nìkan la máa look out for wọ́n ti tún fi ń produce another. ó dà ẹ ṣeun gan ni mo fẹ́ ṣe àkíyèsí yìí mo fẹ́ ṣe àrọwà sí àwọn òbí torí pé ẹ̀yin náà làwọn ọmọdé yìí ń wò ohun tí ẹ bá ṣe lénìí làwọn ọmọ yín náà wọ́n máa gbìyànjú láti dàbí tiyín lọ́jọ́ iwájú fún àpẹẹrẹ tí wọ́n ṣe nípa ọmọ tó yẹ pé ó ń lọ ṣíṣà pẹ̀lú ìyá ẹ̀ lọ́wọ́ níbi tí wọ́n ti lọ́jọ́ ṣe fàájì tó ẹ já ṣe ohun tó yẹ ká ṣe o gẹ́gẹ́ bí òbí mo ń rọ̀ yín lórí ètò NDLEA wada half hour tó yẹ pé lọ́sẹ̀ tó ń bọ̀ ni wọ́n máa padà wá sí ti gbọ̀ yín kí n tún máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọ́fíìsà Balogun Musa Adiola àti ọ́fíìsà Ìfẹ́olúwa Fábíyì fún wíwá sórí ètò wa lọ́jọ́ tòní. tó orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adélékè the media health advocate ni wọ́n fi ń gbé mi lárugẹ ìpàdé wa bí oyin. ẹ̀jẹ̀ máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. kí ìrà olè òní bá ìjà kòkòrò kẹsùn kábàámọ̀rọ̀ ni wísí wùrùwẹ́rẹ́ rẹ̀ yàjọ́ ni sùn lóru àjọkọ́ gbógun etí àṣà gbígbé àti lílo egbògi olóró lálẹ́ NDLEA ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mọ̀ ìfọ́rẹ́rẹ́ àṣà gbígbìn títà ìlòkulò àti